Egba kalalike o Egba kalalike o ọdún èyí kọ́ ni jáse mọ Egba kalalike like o Farida Òkìkí Ọlárẹ̀wájú tí sọ ọjọ́ bìlò ni mo wá kí Òkìkí yan kan fún ti dada ni kò ní kan fún bànújẹ́ ẹ̀kọ́ ọdún àgùyè dán o àṣeyí sàmọ́dún àwọn ilé àjọ sàmọ́dún torí gúnugún ìkúléwé àkàlàmàgbé nǹkan jẹ agbára kòrò ní ìgbínra ọmọ wọ ikú lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ ikú lójú ẹsẹ̀ ọmọ wọ kú nítorí oníkọlá àkú ẹ máa bẹ ọbẹ níbẹ̀ sùn ìran àtẹ́lẹsẹ̀ kún àsì mọ́ bẹ́ẹ̀ nù ẹ máa lọ rí ẹ máa bọ̀ orí ẹni bá ní ẹ má délẹ̀ kú ní ìníjẹba Òkìkí yín máa tọ̀ fún ti dáadáa ní lásán Olódùmarè ọba àníkúrò aburú látọ̀dọ̀ yín aráyò ní bó bá ta ọ̀pọ̀ sẹ́nu ọ̀nà lé yín lásán Ọlọ́run ọba wọ́n ti ń yẹ yín kọ́ òníyẹ ẹlẹ́ẹ̀lẹ́lẹ́ mammi Olaoriki sámọ́ wá gé o èmi lẹ́kọ̀ọ́ Akewi lè mi jẹ́ ọmọ ẹdúdọ̀ bí wọ́n tún gbé ṣe mi dé mo lẹ́gbọ̀ọ́ ẹ̀tọ́ ẹ bá gbà jẹ́ torórógbó ló ní kẹ́ ẹ gbóòbí ló ní àbùkù dáná wà lọ́ní kẹ́ máa wá gangan àṣeyí sàmọ́dún ebe Egba ní ṣe fádùn àwọn bàbá tó gbé bí yín lọ́mọ gangan Egba mọ́ níṣẹ́ òbí ọmọ gbóhùn gbọ́ kálá ọ̀sílẹ̀kùn palẹ̀ ẹ̀kúndé ni wọ́n kí wọn nílé bàbá tó gbé bẹ́ẹ̀ yín lọ́mọ gangan ẹ̀yin lọ́mọ rò mí ò pagi bẹ́ẹ̀ lóró mi ò pọ̀pẹ́ ọmọ rò tí pa gbàgùndà ni wọ́n kí wọn nílé bàbá tó gbé bí yín lọ́mọ gangan ẹ̀yin lọ́mọ dúdú sí nílé ọmọ nípa òun mọ̀ bẹ́ẹ̀ sí ẹ̀yin lọ́mọ jòjò lọ́fà máa jógbẹ́ ẹrú máa jógbẹ́ ẹ̀kọ́ ẹrú ní sí ní ẹ̀kọ́ kìí egungun tí ìnà kọ́kọ́rọ́kọ́ pẹ̀lú mi ẹ̀kọ́ ọdún ẹ̀kú yé nù wọ́n lárú gbogbo wọn kọ́ mọ̀ tí wọ́n sábẹ́ ìwé àwọn bàbá yín gbọ́wọ́ kó yín sábẹ́ Olúmọ ebó Olúmọ ló jẹ́ kó gún mọ́ lé àwọn bàbá tó gbé bí yín lọ́mọ gangan Egba mọ́ ní sábí o ṣebí kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lẹ́gbà lákínlé bàbá tó gbé bí yín lọ́mọ gangan wọ́n mọ̀ mi sẹ́mìsẹ́mì ní Mẹ́kà ẹ̀yin mọ̀ mi Odògùn lẹ́gbà lákè wọ́n gùn kàràpá mọ́kà ṣe bórí Olúmọ ni wọ́n gùn nílé bàbá tó gbé bí yín lọ́mọ gangan àṣeyí sàmọ́dún àwa yín láàjọ sàmọ́dún ẹ̀yin ọmọ Olúmọ ọmọ Egba ẹ̀wọ̀ yàyà ẹ̀yin ọmọ Olúmọ bàbá bèrè pé ta ni nǹkan ni ewì látẹ̀kùn Remi Akewi lè mí jẹ́ Remi Akewi lè mí jẹ́ ọmọ ìdújọ́ ọ̀bí ẹ ti sọdún wẹ̀ níná ẹ ṣe mí sí nínú owó ọmọ àìkú àti fọkànbalẹ̀ àṣeyí sàmọ́dún